Happy birthday to you. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àtàlàáfíà o. Ẹ jọ̀ọ́ bí ọkùnrin kan tòní ẹ bá sọ̀rọ̀ nípa alájà. Alájà èèyàn dáadáa ni wọ́n jẹ́ wọ́n dẹ̀ jẹ́ ọmọlúwàbí so àwọn ọlọ́jọ́ bí òní alájà yìí tó dé Adébáyọ̀ AGBAMANIA wọ́n ṣe dáadáa èèyàn ni wọ́n ẹ̀tọ́ ni ká ṣe bẹ́ẹ̀ fún wọn. Lágbára Ọlọ́run ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé àtàlàáfíà o. In fact wọ́n ti ẹ̀ try fún wọn torí bẹ́ẹ̀ lójú wọn ló ń ṣe rege. Lọ́dàbí ọmọ 20 years yìí ojú òní tiwa o ìyanu àṣẹlẹ̀. Happy birthday aṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àtàlàáfíà o. Ìyá wa ni ìyá pèwé jù. Ojú òní tí. Happy birthday ṣe báwọn èèyàn wa náà nìyẹn. Ara ọmọ olóyìn ìnáwó náà ọjọ́ tòun náà rí o. Happy birthday ti mọ́dà o. Aṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àtàlàáfíà o. Lórí YouTube rẹ o. Happy birthday. Orílẹ̀ lórí YouTube ní ẹ ti máa rí fún birthday ìyá wa ní lórí Bẹ̀bẹ̀tọ̀ Ọ̀nàọlá TV. Agbára Ọlọ́run máa rí ní ọdún tí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àtàlàáfíà. Orí òkè la wà ọ̀tá tí ń celebrate ìyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àtàlàáfíà. Happy birthday to you. Kéèkì wà rẹ o kéèkì rẹ o gbogbo ènìyàn ní iyọ̀ ẹ tún wojú wọn dáadáa o. Ọkọ̀ jábẹ́ ohun tó ní tiwa. Happy birthday.